àṣọdúnmọ́dún láwọ̀ àṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù láwọ̀ àṣoṣùmọ́ṣù àṣẹ ọlọ́run ọba ni ọlọ́dún ní mọ tiẹ̀ lọ́dún bóyin ti ń mọ tiẹ̀ nínú afárá bẹ́ẹ̀kọ́ ti ń mọ tiẹ̀ nínú ewé. Prince Oníbàárẹ̀ Babátúndé David Adébíyì ṣe tiẹ̀ nínú àlàáfíà. èmi Broda Gbemsky ẹyinjú olódùmarè pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́run ọba mi gbádé fún wátìlù ti fún láti wá bọ́mọ lọ́jọ́ bí òníyọ̀. àrẹ̀mọ̀mọ̀ ni Prince Akin ọmọ Akin ọmọ Olúfúnadé òròlú ọmọ Akèláwẹ̀ ọmọ aládé sẹ́sẹ́ fún ọmọ mo níyàn lé mo jàtẹ́ mo lépo ńlé mo jẹ láni funfun orí adé ọmọ mo lẹ́ni ńlé mo sùn lẹ́ẹ̀dẹ̀ akíkanjú fúnra rẹ̀ ọmọ dúdú bíi kóró òṣìn Prince Oníbàárẹ̀ Babátúndé David Adébíyì bàbá alálùbáríkà tó ṣe é mú yangàn láwùjọ ọmọ lọ́jọ́ bí òní ló jẹ́ bàbá Emmanuel àti bàbá Olúwaṣemílóore Princess. Prince ọmọ dáadáa tá a bí nílé eré bá mi kí ìyá àti bàbá rẹ̀ ìyá rere ìyá dáadáa Mrs Oníbàárẹ̀ Fọláṣadé àti bàbá akíkanjú tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbàwó bọ̀ Mr Oníbàárẹ̀ Kọ́láwọlé àwọn méjèèjì ó kú jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ ọmọ lọ́jọ́ bí òní Prince ló tún jẹ́ aláṣẹ àti olùdarí Òṣèmílóore Ọpẹ́mídé electrical engineering tí wọ́n jẹ́ ọ̀gá nínú ṣíṣe conduit àti surface wiring iléeṣẹ́ wọn kalẹ̀ sí shop 142 Ìrẹ̀mọ nílé Ifẹ̀. Prince Oníbàárẹ̀ Babátúndé David ojú òní tìyín lọ́lọ́ ọlọ́run ọba ẹ̀ ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ Prince ọmọ wọn ní Ìkìrun Àgùnbẹ́ ọmọ onílẹ̀ obì ọmọ onílẹ̀ kòlá ẹ̀yin lọmọ onígbò àtàrẹ ọmọ iṣu jiná káró mú bọ́pọ̀ òwòsí rẹ̀rẹ̀ ní sàájọ́ sí ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́ ẹ̀yin lọmọ ẹrú ò gbọ́dọ̀ dèrè ìwẹ̀ ẹ̀fà ò gbọ́dọ̀ dòtò ńpòrò ọ̀yá ṣetán ó wọlẹ̀ nílé rá ọba lùfọ́n ṣetán ó wọlẹ̀ lẹ́ẹ̀rìn ìrẹ̀lẹ̀ ṣetán ó wọlẹ̀ sí Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì ìrẹ̀lẹ̀ ti mú Ìkìrun ròkun ìrẹ̀lẹ̀ ti mú Ìkìrun rọ̀ṣà ìrẹ̀lẹ̀ ti mú Ìkìrun dùn gbọ́ngbọ́ngbọ́n ọmọ atẹ́nigbọ́lá olóbì ìfòrúso tògúnrẹ̀lú ọmọ agúnyán tó kó bọ̀ wá bò ṣà ọmọ òfodófodó ọmọ òfodòfodò ó fo yàrá ó tún fo kànga ọmọ ọlọ́jọ́ bí òní gbogbo ọjọ́ kẹfà oṣù kẹfà ló ń sọ nípa rẹ̀ onínúure. Prince Oníbàárẹ̀ Babátúndé David àṣèyí ṣàmọ́dún lọ́lọ́ ọlọ́run àṣàmọ́dún ṣẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ o ò ní kúkú tó kú o ò ní faragbàrúwẹ̀ àwọn ọmọ rẹ̀ ò ní kú mọ́ ọ lójú ó dàgbà ó dògbó ó sì jẹ wọn mọ títí dọjọ́ ogbó lórí ọmọ ò ní sunkún ọmọ náà ò sì ní sunkún lórí rẹ̀ lọ́lọ́ ọlọ́run ọba mi èmi Broda Gbemsky Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ wọ́n á kí ọ lógúnlógún kí ọ lọ́gbọ̀nlọ́gbọ̀n wípé ẹ̀mí rẹ tó sọdún eléyìí á sọ̀pọ̀ rẹ̀ láyé igba ọdún kan ni ó.